wọn máa fi kàràǹfọ́rìn mu. Ìbàdàn nílùú òjò, ìlú àjàyí, ìlú ògúnmọ́lá, olójòbó kẹrin lójú ogun, wọn ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Sóhun náà kìlẹ̀ bàbá tó bí yín lọ́mọ, àgbàlá ògúnmọ́lá yín ti tó kòkò sáré. Àgbàlá ògúnmọ́lá yín jókòó máa bẹ lómìíràn lọ. Sóhun náà kìlẹ̀ bàbá tó bí yín lọ́mọ, ẹ̀yin lọ́mọ agbọ́n sásọ ogun mọ̀mọ́ sá o. Àgbọ́nyàyò ogun mọ̀mọ́ ìyá, àgbọ́nyàyò ogun mọ̀mọ́ ìyá, àgbọ́nyàyò ogun mọ̀mọ́ ìyá ni wọ́n kí wọ́n lọ. Tí wọ́n bá sọ pé Ìbàdàn tí ó jalè ojú ló rọ́, ẹ mọ̀ wí fún wọn pé bàbá tí yín ló kó bàbá tí wọ́n lẹ́rú lójú ogun. Sóhun lẹ fi ń jẹ́ agbọ́n sásọ ogun mọ̀mọ́ sá. Àlóhun lẹ fi ń jẹ́ àgbọ́nyàyò ogun mọ̀mọ́ ìyá. Ibi ẹgbẹ́jagun tó gbẹ́gbẹ́ yìí ni wọ́n ń pè lágbè ni. Ibi ẹgbẹ́jagun tó gbẹ́yẹ yìí ni wọ́n ń pè láyẹyẹ. Ìbàdàn ọmọ arísẹ̀gẹ̀ balẹ̀ lẹ́lá o. Ìbàdàn ọmọ arísẹ̀gẹ̀ balẹ̀ lẹ́kàn. Ìbàdàn ọmọ lánàá wọn káwọn òkàṣẹ́ ìgbé olóko ọmọ bínú fàdéyà. Mo pọ́ ọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn, ọmọ Ìbàdàn tí ó bá bínú fàdéyà ò ní lè faraya nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ọkọ sọ́sọ́ Ìbàdàn tó wọlú tí a kùn o. Bó bá di méjì adógún dẹdẹ, bó di mẹ́ta wọn ta máa rodo títa wọn lójú yeyeye. Bó bá wá di mẹ́rin jìnnìjìnnì wá sí ìpòyàn mọ́lẹ̀. Ìbàdàn nípa tí kan ní ìgò lọ́gbọ́n ni, àfọ̀njẹ ní ìgò jẹ ni, àfọ̀yẹ ní ìgò sọya ni, àfọ̀kọ ní ìgò sọkọ ni, kẹ́ ní ìgò mọ̀ bá kú kọ́. Mo ní kẹ́ ní ìgò lè pọ́n tó bá dọjọ́ iwájú ni. Ìbàdàn pé sí ọ̀rọ̀, Ìbàdàn pé sí ọ̀gọ̀. Ilé